It was a wonderful moment at Royal Spring Holiday Inn on Wednesday, March 31st, as members of Osun Aluminium Manufacturer Association, Osama, gathered to usher in a new administration to be led by Mr. Yusuf Tajuddin, popularly called Ultimate Aluminium. Mr. Tajuddin served as auditor in the administration of Mr. Ibitoye Suhaib, who is rounding off his tenure today. These are the members of association in Osogbo that comprises of Osogbo and Olorunda areas. They have drawn this beautiful attire to mark the new dawn in the association. Our man Jare Tiamiyu was part of the event. Let's listen to what he brought. You are welcome to the inauguration ceremony of the Osogbo zone of Osun Aluminium Manufacturer Association of Nigeria, Osama. Today, one chairman is actually rounding off his administration. One another person is coming up to be the next chairman. The chairman that is going, the outgoing chairman is Mr. Ibitoye Suhaib, while the other person coming in is Mr. Yusuf Tajuddin. Both of them will be speaking to us, and today we are going to be covering the event live from here in Osogbo. We are at Ibitoye Hall in Osogbo here. And I want to tell you there's going to be an interesting session. Just stay there and then continue to watch what we are bringing to you here. I say, follow me inside the hall. Also speaking with Jare Tiamiyu, the outgoing and the incoming chairman reinstated their commitment into the service of the association, stating that they will continue to ensure that they take the association to a greater height in whatever capacity they find themselves. Mr. Ibitoye read out his achievements. Ní báyìí mo wà pẹ̀lú alága tí ó ń gbégbá wọlé àárín alága Ọ̀gbẹ́ni Suhaib Ibitoye tí wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí ilé-iṣẹ́ Bionic Aluminium. Alága, ẹ káàbọ̀. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, báwo ni inú yín ṣe rí lónìí pẹ̀lú pé ẹ rù láyọ̀ ẹ sì sọ̀ láyọ̀? Àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá wọn ní tán bá ké sínú èèyàn kò ní kọsẹ̀ níbi tí inú mi dùn dé nítorí pé inú oore ló wà. Àkọ́kọ́ mi ń gbé sórí oyè yẹn, èkejì mo sọ̀ka ìpàdé àtàláfíà, ìkẹta gbogbo kò ṣẹlẹ̀ rí ní dáadáa láyé nínú ẹgbẹ́ Osama ló ṣẹlẹ̀ nígbà tèmi tí gbogbo ayé dẹ̀ lè testify sí. Ìyẹn jẹ́ ìgbà àkọ́kọ́ tó jẹ́ kí ló mi dùn. Ẹ jọ̀ọ́, ní àìdóǹpòràn pẹ̀lú ní nǹkan bíi méjì tàbí mẹ́ta nínú àwọn nǹkan ribiribi tí ẹ gbé ṣe nígbà tí ẹ wà ní alága. Ẹ jọ̀ọ́, sẹ́ni bá wa dárúkọ méjì àbí mẹ́ta. Dárúkọ méjì, nǹkan tó ṣe pàtàkì tó kọ́kọ́ máa ń kólùjọ nífẹ̀ẹ́ nínú gbogbo ayé tí ò bá ti sí ìfẹ́ gbogbo nǹkan ti sọnù. Mo make sure pé ìfẹ́ wà láàrin ọmọ ẹgbẹ́ nílùú yìí àti káàkiri gbogbo agbègbè rẹ̀ torí irú àṣeyẹ òní kò ṣẹlẹ̀ rí kí ìlú mi wà ń bẹ̀, Ẹdẹ wà ń bí, Ìwó wà ń bí, Ifẹ̀ wà ń bí, Ìkìrun wà ń bí, Iléṣà wà ń bí, gbogbo olú zónù wọn yìí ló wà ń bí tí ò ṣẹlẹ̀ rí tó bá ń fi oyè míì jẹ kí wọ́n wà ń bẹ̀ lára ìfẹ́ tí mo kírètì ni níjọba wa kọ́lé tí ò sí ilé fẹ́ gbé wa tẹ́lẹ̀ akọ́lé lẹ́bù pé a kàn okùn kan lọ parí ẹ̀ ṣùgbọ́n a ti bá débi kíkàn bẹ́ẹ̀ nínú àkóso ìjùmọ̀ ìjọba wa ló fi àwọn olóyè míì jẹ tí ìrètí mo fẹ̀yìntì tó fi wà ń bẹ̀ tèmi jẹ́ alága fún kọmitì náà nígbà náà. Lónìí irú ìjókòó tó wáyé lónìí kò wáyé rí, gbogbo àwọn tájọ ṣe pátá ló tún gba ẹ̀bùn kúrò ń bí lórí tó fi dórí àwọn alága unit kọ̀ọ̀kan nínú kò ṣẹlẹ̀ rí. Àwọn ọ̀gá wa tó ti dábàá lágbàgbàlagbà táwọn fi ṣẹ́lẹ̀ wa lọ́wọ́ gbogbo wọn ló gbà wọ́ọ̀dù kúrò ń bí lónìí tó tún jẹ́ nǹkan àṣeyọrí. Èyí náà tó tí n bá tún ní mọ̀ ká lọ àṣejù lókù. Alága, kó tó di pé ní a sọ pé kí ẹ máa lọ, ẹ jọ̀ọ́ sí ẹni bá wa kí ni àmọ̀ràn yín fún ìjọba tí ó ń bọ̀, ìjọba tí ẹgbẹ́ gbé ìgbà fún kí ni ẹ rò pé mo lè rò pé owó ti kú òkúta láti òní lọ. Àkọ́kọ́ ògo rẹ̀ ni wípé Ọlọ́run ṣe àwọn àgbàlagbà ní ẹmọ tó bá ti lópo ńlẹ̀ kò ní ṣeré sá, ó ti rópò báyìí àwa aláṣẹ la òpó ṣùgbọ́n ti rópò tí ó tọ̀ báyìí tí òfin ní ṣeré sá. Àdúrà tí mo kàn ń gbà ni pé kọ́lọ́mọ́jọ sí mọ̀ràn gbà, kọ́lọ́mọ́jọ sínú bí, kọ́lọ́mọ́jọ sí wàwò gbogbo àwọn tó wá lè wá dúndùn pé àwọn òbí tí ó bàjá kọ́lọ́mọ́ gbàgbà lọ́wọ́ wọn torí pé kò síbi tí ò sí pé èèyàn ṣe lè jẹ́ èèyàn rẹ̀ tó láyé tí ò ní ráwọn tí ó sáré ìfẹ́ kó ṣàṣeyọrí ṣùgbọ́n lágbára Ọlọ́run lọ́la àwọn ẹni Ọlọ́run jò láṣeyọrí. Ṣáájú ìmọ̀ràn mi ní fún ni pé kó mọ tẹ̀lé èdè ìlítù tó ti wà ńlẹ̀ kó ti ṣàfikún èdè ìwọ̀nba ẹ̀bùn tọ́lọ́run ti bùn Ọlọ́run ṣàì ṣe nírọ̀rùn fún. Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Mr. Ibitoye Suhaib tí mo jẹ́ aláṣẹ àtòlùdarí iṣẹ́ Bionic Aluminium alága Òṣogbo zone àtọlọ́ndà fún ìgbà àti àsìkò tá a wà yìí. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Mr. Ibitoye Suhaib tí wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí Bionic Aluminium tí wọ́n sì jẹ́ alága tí òun kò gbà wọlé. Láìpẹ́ láì jìnnà a máa gbọ́ látẹnu alága tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ipò àṣẹ fún láìpẹ́ láì jìnnà ìyẹn Mr. Yusuf
Tajudeen. Ẹ bá wa ká lọ. Also, Mr. Yusuf, while addressing the members of the association, said he is happy that he is going to be the youngest chairman of the association in its 35 years. He said he will ensure the association have a new look, stating that all the uncompleted projects by the outgone administration will be completed by him and his cabinet. Ní báyìí mo ti wà pẹ̀lú alága tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbìyànjú ṣẹ̀ṣẹ̀ gbìṣe ìbúra fún èyí ni ọ̀gbẹ́ni Yusuf Tajudeen. Ọ̀gbẹ́ni Yusuf Tajudeen, báwo ni ẹ ṣe feel lónìí? Olúwa ṣeun torí pé inú wa dùn fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa eléyìí tí àrùn kan rẹ̀ náà ni Ọlọ́run ṣe fún wa yìí Ọlọ́run máa wà jẹ́ kí ó bàjẹ́ so àkọ́kọ́ pé ẹ lọ sọ́dọ̀ àwọn tó bí wa ẹlẹ́ẹ̀kejì ń bẹ àwọn tí wọ́n ti sábà bí oríire wa ọpẹ́ lọ sọ́dọ̀ wọn àwọn tí wọ́n já wọn ọ̀gá wa tí wọ́n já dàbà ṣe dà ọpẹ́ lọ sọ́dọ̀ wọn ẹ̀yin oníròyìn náà adúpẹ́ lọ́wọ́ yín o ẹ̀ ní màá padà sí. Ní ṣókí ẹjọ́ kí ni àfojúsùn yín fún àsìkò tí ẹ fi jẹ́ alága? Àfojúsùn ó pọ̀ bàbá ní ká máa kà á lé ní èjì àfojúsùn pọ̀ o ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ìjọba tí a ṣe látẹ̀yìnwá àjọ wà ń bẹ̀ náà ni àjọjọ ṣe ni àdìpẹ́ nígbà tí wọ́n pín ẹ̀bùn lẹ́ẹ̀kan wọ́n fún wa ní ẹ̀bùn tí a sì táwa náà bẹ̀bùn lọ lébẹ̀ èmi ni mo jẹ́ chairman task force èmi náà tún ni mo jẹ́ auditor ńgbà yẹn ṣùgbọ́n àfojúsùn wa òun náà ni ká gbé ẹgbẹ́ Osama níbi tó dé dúró ká sì gbé lọ sí ìpele tó ga mo sì mọ̀ pé Ọlọ́run fún wa ṣe lágbára Ọlọ́run. Orúkọ tèmi ni Tajudeen Yusuf tí mo jẹ́ ultimate aluminium a ṣẹ̀ṣẹ̀ di alága tuntun ní ìlú Òṣogbo lóṣogbo zombi Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ ẹ ṣé o. Okay, that is what you have heard from the new chairman, the newly inaugurated chairman of Osun Aluminium Osogbo Zone, Mr. Yusuf Tajudeen. And that will be the end of the program for today. Thank you for being part of it. My name is Jare Tiamiyu. See you some other time. Bye for now. Other people at the event also spoke with Insight Links TV. I am very happy to grace this occasion because of the attitude, behaviors of our brother Ultimate. He is going somewhere but he has not reached where he is going. He is a man of honor, going to be a great man in life, and I pray in his infinite mercy that he will not die young and he will reach where he is going. Kọ́lọ́n bá ran ọ̀gá tó ṣe alága kọ́lọ́n bá ràn lọ́wọ́ kọ́lọ́n bá gbé gòkè kọ́lọ́n jẹ́ kí gbogbo wa láàrín lásìkò tiẹ̀ kọ́lọ́n jẹ́ ká rí ṣe kọ́mọ́ fi kú pa ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ́n jẹ́ kẹ́mi rẹ̀ ó gùn ẹ̀yin oníròyìn náà tẹ́ wá Ọlọ́run bá wa dúró tì í Ọlọ́run jẹ́ kẹ́yin náà rà ánú gbà Ọlọ́run ṣàánú gbogbo wa. I'm very delighted to be here today because this award is timely. It's something that one we expect after you have put in a lot of number of years in what you are doing. And I want to use this opportunity to say thank you to the organizer of this program. And my prayer to them is that God will continue to promote them, God will continue to bless them, and God will move this association forward better than the way it has been before. Ẹnu mi dùn gidi gan pé wọ́n rántí mi sí pé ọ̀kan lára àwọn tí ó gbé Ọ̀ṣun Aluminium ga ẹ̀kọ́ sígbà tá a bẹ̀rẹ̀ àmọ́ pé bó ṣe máa rí nìyí. Ìgbà tá a kọ́ bẹ̀rẹ̀ gbére bẹ́ẹ̀ wà dáná ni so inú mi sì dùn pé àdúpẹ́ dọ́lọ́ pé ọlọ́ba kò dojú tú àkójẹ pé ká pé fún so nísìnyí báyìí ní ìsìn àwọn ọmọ tí wọ́n ṣe tó ń gba tó ń fadáwọ̀ tó ń pé wọ́n pe ẹgbẹ́ yìí ọlọ́ba jẹ́ kó ilé iṣẹ́ ọmọ tẹ̀síwájú sí ikú òjijì kò ní wọlé tó wá àrùn kò ní wọlé tó wá gbé àwọn ọ̀gá tó jẹ́ jájọ à ọlọ́ba yóò fà lẹ́mí gba tẹ̀lé àfi àfilẹ̀ ọmọ lọ́wọ́. Many respected members of the society were also given awards. From Oshogbo, Joladura Oloyede, Insight Links TV.